báńkà ládùkẹ́ o. Àdùkẹ́ adé. Àdùkẹ́ owó. Ìkẹ́ ewì mi o. Àdùkẹ́ ọlá. Ọdún àṣìṣàmọ́dún o. Àpáta dé ọmọ kúkú kẹ, àpáta pààrẹ wì dé ọmọ kúkú kẹ kúkú kẹ kúkú kẹ kẹ kúkú kẹ. Àdùkẹ́ adé ló sọjọ́ bí ẹ̀, ọmọ dára ó dẹjọ́ àdúmáradán. Olúwa dá mi lọ́lá, olúwa ọlọ́run ọba mi ti dá ọ lọ́lá. Òun lọ lọ́jọ́ òbí tòní o, ọmọ Ògúndépò ó kú ọdún o. Ó kú ọdún ó kú yèdú ọdún ayọ̀ nìwó máa bá wọn ṣe lókè pẹ̀. Bọ́dún bá bá ọlọ́dún láyé ọpẹ́ làádá, àbọ̀ òdúpọ̀ lọ́wọ́ ọba dániwálé ayé. Àdùkẹ́ adé o, ìkẹ́ ewì, ọmọ Ògúndépò máa dá kọ̀jọ̀kọ̀jọ̀ òní lọ́dún rẹ. Olódùmarè ọba ló dá ọ dáadáa. Àfijù arẹwà obìnrin, ọmọ wọn níjọ̀. Ìyá mi rẹ̀ kọ́ ṣé wọ́n bẹ̀ lálàáfíà ara máa bá ń kí wọn. Ọlọ́jọ́ bí máa gbọ́ bá ti kìran bàbá rẹ̀. Ìwọ lọmọ bónílẹ̀kẹ̀ wọkọ̀kọ̀, ọmọ àfòyìnbó ṣàgálẹ̀, ọmọ ẹja kò fowú, ọmọ adájọ́ kan lẹ́jà síbọ̀ lóòyè, ọmọ ọba mẹ́fà níta ìkà, ọmọ anílé bọ́ba sí, ọmọ anílé yẹn ká, ọmọ abẹ́rẹ́ mẹ́ta ìṣàgá mọ́ ọ̀gbẹ́ nínú ẹnu mi. Abẹ́rẹ́ mẹ́ta ìṣàgà, ọ̀kan kan, ọ̀kan nù, ọ̀kan tó kù lọ fi ń gbà sọ ń lé bàbá tó bí ọlọ́mọ. Tó bá jẹ́ tilé ìyá rẹ̀ ìgbàjẹ́ lóró ni ó ẹ̀lẹ́ ò gbogbo èèyàn máa la gbogbo mẹ́mú. Ọmọ wọ́n ọmọ ẹkùn ọmọ olúyẹyẹ, ọmọ jìṣẹ́ òṣèré ó lò òbí. Ìjìṣàkẹ́ onídìí sáná ilé ẹrú ọwọ́ ti múná rògbò. Àdùkẹ́ adé o, Olúwadámilọ́lá, ọmọ Ògúndépò kéwì máa dá kọ̀jọ̀kọ̀jọ̀ orí rẹ̀ kádùn, ojú rẹ̀ rọ́dún, abọ́ dúpẹ́ lọ́wọ́ ọba dániwáyé. Ọdún èyí ò ní dọdún bímọ lọ́wọ́, ọpẹ́ ló mọ̀ dá, ayọ̀ ló mọ̀ yọ, ìwọ ò ní bá wọn lókun bàmíjẹ́ láyé ń bí. Happy birthday to you. Orẹ́jẹ́ kó tó, orẹ́jẹ́ kó pẹ́, orẹ́jẹ́ kó tọ́, orẹ́jẹ́ kó dàgbà lágbà, orẹ́jẹ́ kó ṣe tọ́mọ ṣe fún bàbá, orẹ́jẹ́ kó ṣe tọ́mọ ṣe fún yeye. Orẹ́jẹ́ kó gbókùjẹ́kùjẹ́ kó fọwọ́ pawú kó fèrè kìjọbì. Orẹ́jẹ́ kó da lálùbáríkọ̀ ọmọ fáwọn òbí rẹ̀, àwọn òbí rẹ̀ á jèrè rẹ̀, ìwọ náà á jèrè ọmọ. Ó kú ọdún ó kú yèdú o. Tó bá lẹ́ni tó bẹ̀rẹ̀ wípé ta ló ń kọrin ewu kọ́ lọ́jọ́ yìí, ẹ sọ fún wọn pé Àpáta Ewì lórúkọ tèmi. Tó bá wá lẹ́ni tó fẹ́ kàn sí mi, ẹni kí wọ́n pè mí sórí nọ́mbà sáìdì tọ̀dọ̀ tèmi. Àpáta ó gbérapá, ó dibi tá a forí mi sọlẹ̀ sí níbi ojúmọ́ ti mọ́lẹ̀ dodo ilẹ̀ kílẹ̀. Ẹ báńkà ládùkẹ́ o. Àdùkẹ́ adé. Àdùkẹ́ owó. Ìkẹ́ ewì mi o. Àdùkẹ́ ọlá. Ọdún àṣìṣàmọ́dún o.